Kí lorúkọ ẹ? Ọpẹ́yẹmí Quadri Azeez. Ok. Kí lorúkọ agbègbè bíi? Mi ò mọ orúkọ agbègbè torí pé mi náà ṣẹ̀ṣẹ̀ dé bí báyìí. Ok. So, ọ̀sán ọmọdún mélòó? Ọmọ 25 years. Ok. So, kí ló ṣẹlẹ̀ lánàá nígbà tí òjò tómíyalé ṣẹlẹ̀ lẹ́yìn tí òjò rọ̀? Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀, mo ń bọ̀ láti ibiṣẹ́ láti wá fún àwọn àbúrò mi lóúnjẹ. Mo ṣe ń fún wọn lóúnjẹ, àbúrò mi kejì mi sọ pé kí n bọ́ta. Bí mo ṣe bọ́ta, mo ṣe lọ sí other side. Mo wá rí pé ìyẹn tàgbé mélòó? Ìyẹn tó bí aago 3. Mo wá rí pé àwọn èèyàn wà nínú omi yìí tí tó wọ aṣọ uniform. Mo ṣe wá rí pé àwọn omi lè máa ń gbé wọn lọ ni. Mo kàn ṣe mú ìró tí mo ró, mo kàn ṣe kí ni, mo ṣe tú dànù yẹn, mo ṣe bẹ́ sínú omi fún wọn ni láti excuse àwọn méjì tó wà nínú omi. Wípé láti ràn wọ́n lọ́wọ́ láti má jọ kọ́ ṣaláìsí. Ibi tí mo ti ń tiraka kí n ràn wọ́n lọ́wọ́ tí mo ṣe rí ìkan mú nínú àwọn méjèèjì nìyẹn. Bí mo ṣe mú kan nìyẹn, tí mo ṣe mú yẹn mo tiraka, mo jẹ́ kí yẹn bọ́ta. Bí yẹn ṣe bọ́ta mo kàn ṣe tí. Ṣé wọ́n mọ odò owó ẹ̀ tẹ́lẹ̀ ni? Bẹ́ẹ̀ ni mo mọ odò owó ẹ̀. Mo ṣe kí ni, mo tiraka láti lọ lé ìkejì náà mú ibi tí mo ti ń wẹ̀ lọ. Tí mo ti ń wẹ̀ lọ pé kí n tẹ̀ rí ọmọ yìí mú. Bọ́n ọmọ yẹn ṣe pa orúkọ mi pé Bọ́dọ̀pẹ́, ẹ jọ̀ọ́ gbà mí, ẹ ràn mí lọ́wọ́. Mo ní má wọ̀rì, màá tiraka láti dọ́dọ̀ rẹ̀. Ibi tí mo ti ń wẹ̀ lọ, tí mo ti ń wẹ̀ pé mo kàn rí pé mo rí ibi tí mo já sínú omi ni gbà mọ́ pé inú omi ṣé bíbà yìí kanáà la pé bíbà báwo ló ṣe wá di odò báyìí. Tí mo ṣe tiraka tí mo ṣe wẹ̀ síta nìyẹn, mo ṣàyọ orí jáde, mo yọ ọwọ́ mi jáde but ẹsẹ̀ mi wà nínú omi, ẹsẹ̀ mi ò dẹ̀ kan ilẹ̀ ńlẹ̀. Mo ṣe kí ni, mo ṣe wá sọ fún ọmọ yẹn pé kó má wọ̀rì, mo ń bọ̀ ní ibi bẹ̀rẹ̀ màá wá tú tiraka láti lo ẹ̀pù tí mo fẹ́ lò fún ẹ láti fi gbà ẹ́ lẹ̀. Mo ṣàṣe kí ni, mo tú ìwẹ̀ yẹn wẹ̀, mo kàn lọ sílẹ̀, mo kàn ṣe ń lo underground. Ó bẹ́ sínú odò yẹn bó ṣe ń ṣàn. Bóyá ń ṣàn, mo tún ṣe kí ni, mo tún wọnú ẹ̀, mo tún fi ń lé lọ. Ibi tí mo tún lé lọ, mo tún jábọ́ sí inú omi again. Mo tún rò pé odò ńlá ló wà nínú ibẹ̀ kò ṣe kékeré. Ibi tí mo tún wáyé orí jáde mi wá rí orí ẹ̀ mọ̀. Mo rò pé orí ọmọ tí mò ń wò tí mò ń lé lọ níbo ló wà. Mo kàn ṣe túké ni, mo kàn tún kó sínú omi, mo tún bẹ̀rẹ̀ orí mi pé bóyá màá tiẹ̀ rí ní ọ̀kan kí n wo ibi tí sáìdì ibi tó dé. Mo wá pé mi rí ẹni tí mò ń lé, mo kàn yé jẹ orí jáde nìyẹn. Mo wá béèrè lọ́wọ́ àwọn ọmọdé tí wọ́n wà ńbẹ̀. Mo wà nínú omi, mo ní ọmọ tí mò ń lé lọ sáìdì bo gangan ló wà. Lọ́ba láwọn náà rí ara ẹ̀ mọ́ àwọn òrórí ẹ̀ mọ́. Mo wá pé rórí ẹ̀bí ti báwo. Jẹ́ kí èmi náà tẹ̀ tún fi fọ́ọ̀sì bí mo ṣe jábọ́ sínú ibi tí mo wà yẹn náà ní sáà ni mo ti tiraka láti wẹ̀ láti lọ bá níbi tó wà. Mo ṣàrí pé mi ò gẹ́ẹ̀tì ibi tí ọmọ yìí wà mọ̀. Mo wá rí pé ẹ̀mí ọ̀tá tèmi náà tẹ̀sí fẹ́ pin. Kó má dàbí pé ọ̀tá tèmi náà máa lọ. Mo ṣe kí ni, mo ṣe wà lórí omi nìyẹn pé kí n wá èèyàn tó máa help mi láti bọ́ta. Mo ṣàn pé àbúrò mi pé kó jọ kó lọlé kó lọ wá bambú tó bá gùn wá. Àbúrò yẹn wà ní etí omi ń bẹ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni èmi náà mo pé kó lọ wá bambú wá pé ọparun. Bẹ́ẹ̀ ni ọparun pé kó lọ gbé wá pé kí n fi ráyè yọ ara mi. Ìgbà tí mo tọ́ na ọparun tí ò débi tí mo wà, mo rò pé báwọn ayé ṣe mo ṣe sí pé mo tún wẹ̀ pé mo wẹ̀ sí di odi kẹta. Tí mo ṣe wẹ̀ sí odi kẹta, mo tún jábọ́ sínú ibi bòmí. Mo rò pé odò ní bíbà yìí eléyìí ń ṣe kànáàmọ̀. Ibi nǹkan tí mo tún wá gbá mú bí ewé, bí ìṣàn tó tún bọ̀ again, àgbàrá tó tún gbá mi padà síbi tí mo ti wà. Mo rò pé nípa mẹ́ta mi dẹ̀ ti pin báyìí o, mi ò ní fọ́ mi ní agbára láti ṣe kí n láti wẹ̀ mọ́. Mo ṣàtúnlò ọpọlọ, mo tún lo vọ́ ẹmu asọ́mọkùnrin, mo tún lò láti fi ṣe kí ni, láti fi jẹ́ kára mi bọ́ta bí mo fi bọ́ta. Tí mo ṣe wá ní pé mo débi ewé kan, mo ṣàdí ewé yẹn mú. Ibi orí ẹ̀ mo wá wà títí tí omi ẹ̀ fi ń ṣàn gba ibi orí mi, ibi tí orí ewé tí mo wà. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá ń pe ọmọ kan náà tóun náà mọ̀ ọwọ́ ẹ̀ díẹ̀. Mo wá ní kí yẹn ṣe kí ni, kó gba bambú kí àwọn 3 àbí àwọn 4 kó dì í mú ní apá pé kó dì í mú káwọn náà dì í mú sódà kí n bí ráyè bọ́ta. Mo ṣe ní ọwọ́ mú bambú yẹn ọparun yẹn bọ́ta ni tí mo ṣe ń bọ̀ ta nìyẹn. Ibi tí mo tún dé àárín kẹ̀gẹ́, ọwọ́ mi tún yọ̀ kó níbi bambú yẹn torí mo ti fi ewé lẹ̀, kó sí mo ṣe máa dé ewé mú mọ́, ewé ti jìnnà sí mi. Mo kàn ṣe ti jábọ́ nìyẹn. Mo kàn ṣe wíìkì ni mo rò pé mo máa ti ń lọ lẹ̀ rírọ̀ o. Mo kàn tún wẹ̀wẹ̀ lọ sí òkè nìyẹn. Mo wá dó sí orí òkè, mo wá ní káwọn yẹn na bambú yẹn dáadáa. Mo ṣe tún gba bambú yẹn mú, ọparun yẹn mú nìyẹn. Mo kàn ṣe tún bọ̀ ta, mo ṣe déta. Tí mo ṣe déta tán, ibi tí mo tún ní kékeré tún tiraka kí tún máa sáré lọ kí n lọ sí other side láti lọ yẹ̀wò bóyá màá tún rí. Mo tún jábọ́ again sínú omi again. Mo wá rò pé kò sí agbára fún mi mọ́ láti ṣe kí ni,
láti ran ọmọ yìí lọ́wọ́ bọ́mọ ẹ ṣe ń pa orúkọ mi lọ mo ní ìwò èmi ọ̀tá mi ti pin kò sí mo ṣe fẹ́ wá bá ẹ mọ́ ibẹ̀ ni ọ̀rọ̀ ọmọ yẹn tí mo ṣe wá rí kí mi rí orí ẹ̀ mọ́ nìyẹn tí mi ti ẹ̀rí ààrẹ gan. wọ́n ní kán ju okùn páwọn kan ju okùn sí ọmọ ẹgbẹ́ lè. mo wá sí pé ẹjọ́ ọmọ tó wà lọ́nkọ yẹn torí ẹ̀ yọ ẹ bá mi tiraka ju okùn sọ́dọ̀. àwọn wo ló ní kán ju okùn sí. àwọn yẹn náà gbé ń bẹ̀ níbọn mo wá sọ pé káwọn yẹn ju okùn sí pé kọ́jọ́ kọ́ bá mi excuse ọmọ yẹn àwọn yẹn náà wá ju okùn wọn láwọn èròkùn mú mo wọ́n bá ìpà èròkùn mú báyìí mo ti ṣe fi first gba bíbáyìí omi tútù mu bíbáyìí mo ẹ̀ṣẹ̀ wá lọ tọ́ọ̀nù gba other side láti lọ bá ní ibi tán wà tí mo ṣe débẹ̀ mo wá nípa ṣọ́ba mi rọ ọmọ yìí mọ́ ní àwọn ò mà rí ọmọ yìí rí mu ẹ̀rọ ọmọ mú kẹ̀ níbo ló wá wà mo wá ṣàdúró síbi etí omi ẹ̀ mo wá ń wo bóyá màá tiẹ̀ rí orí ẹ̀ tó máa tún jáde again tí màá fọgbọ́n tútù wọ ẹ̀bẹ̀ again láti lọ ràn lọ́wọ́ ibẹ̀ ni mo wá rí pé mi ò rí ọmọ ẹ̀ mọ́ mo kàn ṣe wálé ní mo wá sọ fáwọn yẹn pé ọmọ tí mo lé lọ o mi ò rí ọmọ yìí mú o wípé èèyàn kan péré mo rí mú nínú àwọn méjèèjì. níbo báwo ni ìṣẹ̀lẹ̀ ń ṣe yẹlẹ̀ kí ni ṣé wọ́n lọ pẹja ni ṣé wọ́n ń bọ̀ láti ibì kan báwo náà ṣe já sómi. àti skul ni mo gbọ́ tó sọ pé wọ́n ti ń bọ̀ lọ́yìn ẹsẹ̀ wọn tàsé sínú omi àwọn méjì. ṣé kí òjò tó rọ̀ kómíyalé tó ṣẹlẹ̀ ṣé ọ̀nà yẹn náà máa ń gbà ṣọ́nà wà níbẹ̀ yẹn tẹ́lẹ̀. ọ̀nà wà ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀ sà. irú ọ̀nà wo ni ṣé kọ́ńkírì ni àbò nípákó. lóko ṣe onípákó ibi ilẹ̀lẹ́ náà lọ́ máa gbà bíi sádìbí ibẹ̀ náà lọ́ máa gbà tó máa fi jẹ̀ṣẹ̀ wá gun orí pákó. ok so ẹsẹ̀ wọn wá yọ̀ ní ibẹ̀ àwọn méjèèjì. bẹ́ẹ̀ni àwọn méjèèjì ẹsẹ̀ wọn wá yọ̀ sínú omi yẹn. so títí di báyìí ǹjẹ́ wọ́n tí ì rí òkú ọmọ yẹn. wọn ò tí ì rí òkú ẹ̀. pẹ̀lẹ́ òkú ọmọkùnrin. pẹ̀lẹ́. tó gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ àti ìyá tí ó bí ọmọ tí ó bómi lọ ẹ rí bí ó ṣe fi ìtara abiyamọ sọ̀rọ̀ ọ̀rọ̀ náà lẹ sì ti gbọ́ lẹ́nu ẹni tó gbìyànjú láti yọ ọmọ yẹn jáde ọpẹ́lọpẹ́ ọ̀dọ́mọkùnrin yìí òun ni ó dóòlà ẹ̀mí ẹnìkan nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú ẹ̀ tó gbọ́ tó sì tọ́lọ́run sì jẹ́ kó mọ̀ wẹ̀ ẹbí bẹ́ẹ̀ kọ́ ẹni méjì ni àbá máa sọ̀rọ̀ ẹ̀ báyìí ṣùgbọ́n ti Joshua wọn ò rí ọgbọ́n dá sí i títí di àkókò yìí wọ́n ti sọ fún àwọn agbófinró gẹ́gẹ́ bí baálẹ̀ ṣe jẹ́ kí ó yé wa nígbà tá a débí ṣùgbọ́n wọn ì tí ì gbégbèsè kan lórí ẹ̀ so àmọ́ bóyá ìrètí wà pé bóyá òkú ọmọ yẹn lè léfò lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n lè rí òkú ọmọ yẹn gbé jáde.